Eki yo koni abobini omode ababelagba iyawo agbalele timbantole ni to ye po ma fi o ma nda opolopo leru to si ti nowo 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 ti o lo ti doctor wa ni ko le ro ni o ko sai son ti n bele to ba mi eto so so n kale meji no ni o so ogun re laye ko so ogun ku be ni ko so ogun gbo leyin mejeji yen lo mo daju ko sai son ti n bele ti o so ogun yen lori le ori iyawo le timbantole abagbelagba okun to je ba le tin ba ntole in to ko lo wa fun na ni ko lo pe ko lo wa ntun pe ni kundaru kundaru no pe ni luban daka je fi mo en lele to ti ri bayi luban daka mo lele to ti ri wa lo to ma kuno bele bele to ba kuno ton o tu jo dada tori n to fe lo sinu ni o jo dada to ba jo ton o wa lo get tin won pe ni black seed o lele je fi mo on be love is me bi o black seed ri wa lo so ti bayi wa lo to ma kuno daada to ma kuno bele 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 je fi wuta ti wule l'office mi ma ja fun so ti ri ohun lele je ja fun ko ri o lo ti o kuno daada so ti ri bayi so ti ri o ti kuno o ti ri bayi bo se ma lo lele yi o to ba ti wa lo to wa damage papo to wa damage papo ton iya o le tin ba ntole abi le tin ba ntole yo ma bu sibi kan bayi yo ma fi fo eko mu laaro lara aro to ba lo fun jo meje pelu ogo ni to stop ni to ba jo mode o wa bu sibi laji ati eko eko je fi won eko elewe ni won pe ohun leleyi eko elewe ohun leleyi boye o de ko elewe mo je fi won ohun leleyi sori eko ye he so ohun lo fun mode o wa bu ilaji sibi sinu eko fipo o ni ko mo fun jo meje e to stop ni to ba si pobi ni ti won sasi ni ti wa ntoli won fe fi da run atoko re ni mo n pada mo video bo lori e laipe ma tele bo wo da kun ba n share o nitori pe opolopo le lo ti dawo latara ti mo so yi o digba mo.